hallelujah Hallelujah. ògo ni fún ọlọ́run lókè ọ̀run. Hallelujah. A dúpẹ́ ní ọwọ́ ọlọ́run fún ohun tí ọlọ́run jẹ́. A gbé ọlọ́run ga fún títóbi rẹ̀ àti gíga rẹ̀, fún títóbi rẹ̀, fún ọwọ́ agbára rẹ̀, fún ìyanu rẹ̀, fún ọwọ́ tó fi ń jẹ́ ọlọ́run, fún títóbi tó fi ń jẹ́ ọlọ́run, fún àìyípadà tí ọlọ́run jẹ́. Láti ìpilẹ̀ṣẹ̀ títí tó òpin, ọlọ́run ò yí padà. Ọlọ́run tó sọ̀rọ̀ ní Genesis òun ló sọ̀rọ̀ ní Revelation. Ọlọ́run dẹ̀ ti sọ wípé kíní nínú ọ̀rọ̀ mi kò ní lọ láìṣẹ. Ohun tó dára jù ni wípé ká mọ̀ ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ó fún mi ní oore ọ̀fẹ́ nípa ọ̀rọ̀ tí a fẹ́ sọ báyìí. Kí ni ohun tí mo fẹ́ sọ? Ohun tí mo fẹ́ sọ ni wípé ọlọ́run kò yí padà. Ènìyàn ló yí padà, ọlọ́run kò yí padà. Nínú ìwé Genesis chapter 17 verse 4, ọlọ́run sọ kìíní kan. Kí ló ń tó ọlọ́run wò yìí? Ọlọ́run bí ó ṣe ti èmi ní. Kíyèsí, májẹ̀mú mi wà pẹ̀lú rẹ, ìwọ ó sì ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀. Kí ni ọlọ́run sọ níbẹ̀ yẹn? Nítòótọ́, Abraham àti Sarah aya rẹ̀ wọ́n gbìmọ̀. Wọ́n ní ó dàbí pé ìlérí ọlọ́run yìí ó ti fẹ́ yẹ̀ o tàbí pé ó ti yẹ̀. Wọ́n wá dọ́gbọ́n sí ní àyè ara wọn. Sarah wí fún ọkọ rẹ̀ pé wọlé tọ̀ ọmọbìnrin mi yìí lọ. Nítòótọ́ sì wọlé tọ̀ lọ, wàhálà dé, ìdààmú dé bá wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti ní ọmọ lóòótọ́, nígbà tí ọlọ́run máa gbé ìṣe ẹ̀dẹ́, ọlọ́run wá pe Abraham. Ọlọ́run wá jẹ́ kí Abraham kó mọ̀ pé Abraham gbọ́ná dájúdájú bó ti wà yìí, ìwọ ló lè máa rò lọ́kàn rẹ̀ wípé o ti dàgbà, o dàgbà lójú mi. Ìwọ ló lè máa rò lọ́kàn rẹ̀ pé aya ẹ kò lè bímọ mọ́. O tiẹ̀ ló sọ. Mo ti ní Ágáì lọ́mọ bá, àbí mo ti ní Ágáì níyàwó, ó dẹ̀ ti bí Ismail fún mi. Tiẹ̀ nìyẹn, kì í ṣe èrò mi tàbí ìpinnu mi. Ṣùgbọ́n ọlọ́run wá sọ̀rọ̀ yẹn ní Genesis chapter 17 verse 4 yẹn. Ó ní bí ó ṣe ti èmi tí mi kì í yí àdéhùn padà, bí ó ṣe ti èmi tí mo máa ń sọ̀rọ̀ tí ò sẹ́ni tó lè yí padà, tí mo bá ti sọ tó ti dúró. Ó ní bí ó ṣe ti èmi ni o, má jẹ́ àmú tí mo bá ọ̀dá yẹn, ó sì dúró síbẹ̀ wípé ìwà arákùnrin yìí bí o ti ṣe oníyèméjì tó àjọ àtayà rẹ̀ yìí, ó sì bàbá orílẹ̀-èdè púpọ̀. Ìyẹn ni wípé ó yẹ kí àwa ènìyàn kí a gbàgbọ́ nínú ọlọ́run. Ó yẹ kí àwa ènìyàn kí a mọ títóbi ọlọ́run, kí a mọ agbára rẹ̀. Don't ever doubt God. Ẹ má jẹ́ ká doubt ọlọ́run. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn nígbà tí ọlọ́run bá àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀ wípé kí wọ́n kúrò nílẹ̀ Egypt. Ó ní ilẹ̀ yẹn o, ilẹ̀ báyìí báyìí ó máa gbà á fún wọn. Àwọn ń doubt ọlọ́run. Wọ́n rò pé ọlọ́run nígbà tó dé stage kan, Mósè sọ fún àwọn ènìyàn, ó ní kí wọ́n lọ ṣe àmì ilẹ̀ yẹn. Wọ́n wo ilẹ̀ yẹn nítòótọ́. Nígbà tí wọ́n máa padà dé, wọ́n mú ìròyìn búburú wá. Wọ́n wá sọ fún Mósè wípé ibi tá a lọ sí yẹn aginjù ibẹ̀ dára nítòótọ́, ilẹ̀ tó lọ́ràá ni, ṣùgbọ́n àwọn ènìyàn tó wà níbẹ̀, àwọn ènìyàn tí wọ́n ní agbára jù wá lọ. Nígbà tá a kàn wò wọ́n gan, àwa dàbí ẹlẹ́tẹ̀, dàbí ẹlẹ́ngà níwájú àwọn ènìyàn wọ̀nyẹn. Ìyẹn ni wípé gbogbo májẹ̀mú àti ìlérí ọlọ́run yẹn kò jọ wọn lójú, wọn ò rò lọ́kàn ara wọn. Ṣùgbọ́n ohun tí ọlọ́run sọ ni pé bó ṣe ti èmẹ́nẹ́, májẹ̀mú mi wà pẹ̀lú wípé ẹ ó gba ilẹ̀ yẹn. Kélébù àti Jóṣúà dúró lórí wípé ọlọ́run ti sọ wípé májẹ̀mú òun dúró pẹ̀lú àwọn ènìyàn tí ó gbàgbọ́. Nígbà tí ọ̀rọ̀ yẹn wá di pé argument yẹn le, ọlọ́run wá sọ̀rọ̀ ní Numbers 14:28. Ó ní Mósè, ó ní ó dá sọ fún wọn, àwọn tí wọ́n sọ pé àdìjù náà máa kú sí, àwọn tí wọ́n sọ pé wọn ò lè jèrè ilẹ̀ yẹn. Ọlọ́run sọ fún wọn pé ó dá o, mi ò búburú ní tẹnu mi jáde. Ohun tí ẹ̀yin sọ lé etí mi, that is Numbers 14:28. Ohun tí ẹ̀yin sọ lé etí mi lèmi ó ṣe sẹ́yìn. Ìyẹn ni wípé bí ènìyàn bá ti ṣe iyèméjì níwájú ọlọ́run, ó ní ìṣòro. Ó dára kí èmi kí n má ṣe iyèméjì, ó dára kí ìwọ kó má ṣe iyèméjì. Ó ní iyèméjì kò lè ní ohun kó ń gbà níwájú ọlọ́run. Ọlọ́run ni ọlọ́run, kò yípo padà. Nínú ìwé Luke chapter 17, ọ̀rẹ́ ká wo gbólóhùn kan bẹ̀. Luke 17 lórí akóná wà lọ́wọ́. Luke 17 verse 11. Luke 17:11. Ọlọ́run sọ kankan àbí nǹkan kan ṣẹlẹ̀ mẹ́rin. Luke 17:11.
ó sì ṣe bí ó sì ti ń lọ sí Jerúsálẹ́mù ó kọjá láàrin àwọn Samaria àti Gálílì bí ó sì ti ń wọ inú ìletò kan lọ àwọn ọkùnrin adẹ́tẹ̀ 10 pàdé rẹ̀ wọ́n dúró ní òkè réré wọ́n sì dáhùn wọ́n sì náà sókè wípé Jésù olùkọ́ni ṣàánú fún wa. Nígbà tí ó sì rí wọn ó wí fún wọn, ẹ lọ fi ara yín hàn fún àwọn àlùfáà. Kò mú wọn lára dá ṣùgbọ́n sọ kinní kan fún wọn, ó ní ẹ lọ kí ẹ lọ fi ara yín hàn fún àlùfáà. Ohun tó yẹ kó kọ́ ṣe kó tó sọ pé kí wọ́n lọ fi ara hàn fún àlùfáà ni pé kó kọ́kọ́ mú wọn lára dá. Ṣùgbọ́n Jésù Kristi ò kì í ṣe bẹ́ẹ̀, bí bàbá rẹ̀ ti rí bẹ́ẹ̀ ló náà ti rí. Òun nígbàgbọ́ nínú ara rẹ̀ pé ohun tó bá ti ti ẹnu òun jáde gẹ́gẹ́ bí bàbá òun náà ló máa rí. Bíbélì yẹn wá sọ fún wa pé ó sì ṣe bí wọ́n sì ti ń lọ wọ́n sì di mímọ́. Kì í ṣe tó kọ́kọ́ mú wọn lára dá, kò kọ́kọ́ mú wọn lára dá. Ohun tó kọ́kọ́ ṣe ni wípé ó pàṣẹ ọ̀rọ̀ ti ṣáájú. Nítorí náà bí Jésù bá sọ̀rọ̀ ó dúró, bí Ọlọ́run bá sọ̀rọ̀ ó dúró, kò yí padà. Ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ àwa tí a pè wá ní ènìyàn nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹlòmíràn á sọ pé ṣé kò tí mú mi lára dá, ó ní kí lọ fara mi hàn fún àlùfáà. Ṣé tí mo bá lọ sọ́dọ̀ àlùfáà ṣé kìí ṣe pé ó fẹ́ kàn pa wá ni o, ó fẹ́ kàn pa wá ni àti ìmọ̀ ó ní ká lọ fara hàn fún àlùfáà. A ṣe lè lọ fara hàn fún àlùfáà. Wọn ò bá jiyàn, ìmídélé wọn gbé wọn dẹ̀ ń lọ torí pé kò sí nínú wọn tó jiyàn. Wọ́n dẹ̀ ń lọ ìmídélé, ara wọn sì di mímọ́, ara wọn dẹ̀ yá, wọ́n kúrò nínú àìsàn wọn. Ìyẹn ni pé bí Ọlọ́run bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run ti sọ̀rọ̀. Nítorí náà ìwọ arákùnrin àti arábìnrin, bí gbogbo ohun tí ó wà nínú ìwé mímọ́ tí a pè ní ọ̀rọ̀ Ọlọ́run kò yí padà. Ìgbàgbọ́ rẹ òun ni ìṣòro rẹ. Ibi tó gbàgbọ́ mọ́ òun ló wà àfẹ́tì ayé ẹ̀ mọ́. Ṣùgbọ́n ní kété tó bá ti gbàgbọ́ dáradára nínú Ọlọ́run, dandan ni pé káyé ẹ̀ kó nítumọ̀, dandan ni pé kó rí ojú rẹ Ọlọ́run, dandan ni kó rí ẹwà Olódùmarè. Èyí tí màá fi parí ẹ̀ ni wípé ìjọwọ́ gbàgbọ́ wípé ọjọ́ kan ló máa fi ayé sílẹ̀. Tó o bá fa ayé sílẹ̀, níbo ló máa lọ? Bíbélì sọ ní Revelation chapter 20 verse 15, orí tí a bá rí ẹnikẹ́ni tí a kò korúkọ rẹ̀ sínú ìwé yìí, kò láò sọ sí adágún iná. Ìyẹn ni mo fi parí ọ̀rọ̀ mi. Bíbélì ti sọ ní Genesis, oníkè ìmọ́lẹ̀ kí wà ní Genesis chapter 3, ìmọ́lẹ̀ sí wà ní Revelation chapter 20 verse 15, ó ní ẹnikẹ́ni tí a kò bá korúkọ rẹ̀ sínú ìwé yìí, a ó sọ sí adágún iná. Ǹjẹ́ wọ́n gbàdúrà fún ìwọ arákùnrin àti arábìnrin tó ń gbọ́rọ̀ mi, ọ̀run apáàdì kò ní jẹ́ ibùgbé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.